ojúmọ́ ayọ̀ ló mọ́ lónìí ayẹ ẹgbẹ́ ló ń gbé ojú ire tó mọ́ òkájú ayọ̀ kábà ọdún pẹ́ ló tọ́ ayẹ ẹgbẹ́ ló ń gbé sayẹyẹ orí ká dún ó tọ́ ká gbọ́lá orin fẹ́ni tọ́lá yẹ mọ́dà 3D ń sọjọ́ bí ó ti yá ẹ jẹ́ ká bọ́ lọ́jọ́ bí yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ Princess Ọmọlára okú ọdún ọlọ́lá ọdún ayọ̀ kó rọ́dún pẹ́. ìbànújẹ́ òní gbapò fáyé ọ̀rẹ́ àmì mọ́dà dámilọ́lá òní fọdún èyí ṣàṣe mọ́ bó o bá lo gba ọdún láyé ẹni ni kó o fi ṣe. mọ́dà adéráyọ̀ òní kánjú kú kó o dàgbàdàgbà kó o rówó sáyé nínú ọlá ńlá nínú àlàáfíà. màmá adémọ́lá ńlẹ̀ abọ́kọrin mátọkọ jẹ ayẹ ẹgbẹ́ ló ń gbé onínú funfun bí ahá ẹ mú ayára àkémàjò lágbára olúwa ọba oòrùn rẹ ò ní tètè wọ̀ ènìyàn ò ní kú sí ọlọ́run ò ní rẹ́jọ́ o ayẹ ẹgbẹ́ ló ń gbé ò ní mọ sàárè ọmọ adé orí rẹ ò ní sí ẹrù rẹ ò ní dànù. Princess Adéníkẹ́ Ọmọlára ọlọ́jọ́ bí ó yá jó síbi tó wù ọ́ mo fẹ́ bọ́ délé àwọn bàbá rẹ èmi ò lè kó bokun jẹ̀sà kí n má jobi tó gbó káká ọmọ wa sukusuku ẹja ni kó o fi sí mi lẹ́nu ọmọ ẹkùn ìjẹ̀sà ẹ ò rídìí ìsáná ilé lẹ́rú ọwá tí múná roko àgbà ìjẹ̀sà ní í sí tòlótòló ẹrú bàbá yín ní í sí pẹ́pẹ́yẹ ìjẹ̀sà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ ìjẹ̀sà òṣèré olóbì ìṣègé ìjẹ̀sà òṣèré olóbì ìṣẹ̀fà ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ń tiwọ́ ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ń tiwọ́ èyí tó fẹ́ ni awọ̀ sẹ́rù ẹni èyí tí ò fẹ́ ní bẹ̀ wọ́n awọ̀ sínú igbó ọmọ ẹranko wọn ló mú jẹ ìjẹ̀sà mọ́dù apanadà òkèèkè lásọ ọ̀gbájọ ẹ̀gọ́dọ̀ tìẹ̀mí lásọ ọ̀jẹ̀sà èyí tó dá lọ́jà ní ó rà fún mi wá máa ró ń dókúlùmú yẹyẹ ẹnìkan ìjólóyè dùnrán bàbá rẹ eléńkúté ló wuyì níbòkun àkàrà gùdùgbẹ̀ ló wuyì níjẹ̀ṣà ìpèkè àdùndùn tán ló wuyì níjẹ̀dá mọ́kọ́lá àìbímọ níjẹ̀ṣà kó mọ́ rẹwà bí ọ̀kín ọmọ bíbí inú bàbá yín wọn á dára bí egbin ṣòkòtò dọ̀rẹ́ ẹ̀dí ṣàwòrò dọ̀rẹ́ èwe ẹbọ máa lárẹ̀ tán ẹ̀tọ́ máa lágẹmọ jẹ́ ìjẹ̀bú lẹ́ẹ̀rí ọmọ ìrẹ́niwà bó bá wú jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní bó bá wú jẹ̀bú bàbá yín àwọn ní ẹ̀ ní wíníwíní bó bá wú jẹ̀bú bàbá yín afẹ́nìkan yòókù sọdún agẹmọ ìjẹ̀bú lẹ́ẹ̀rí ọmọ agẹmọ àbìjí dómìnrin ayẹ ẹgbẹ́ ló ń gbé ayára àkémàjò máa gbádùn ní tiẹ̀ aya àjọgbẹrú májò gbẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ yìí sìnìyàn. Princess Ọmọlára Adéníkẹ́ ọlọ́jọ́ bí bẹ́ẹ̀ bá wá ń gbọ́ dídùn ẹnu mi ẹni bí ẹni ló fi sẹ́ orin rán mi ọ̀rẹ́ bí ọmọ ìyá olórí Adéoyè lóníkẹ́mi Olalekan Ishola ó máa kí yín ní kí ẹ̀yẹ olórí Adéoyè lóníkẹ́mi Ishola ó máa kí yín ní kí àpọ́nlé ńlá ẹ sọjọ́ bí èyí ẹ ṣe tẹ̀mí ìtòwó tọmọ ìgbà tó ń lò yìí tí yóò ní tán nínú ayé kẹ́ ẹ dàgbàdàgbà kẹ́ ẹ rówó sáyé nínú ọlá ńlá nínú àlàáfíà.